Ọlọ́run kì í dáríjì anybody. Wàá sọ pé kí kóòtù ẹ̀ níbi tí mo ti mọ̀ rí. Bíbélì sọ wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹni tí Ọlọ́run bá dáríjì kò ní kú. Tó bá ti kú, ó ti jìyà ẹ̀ṣẹ̀. I come again. Bíbélì sọ wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹni tí Ọlọ́run bá dáríjì kò ní kú. Ìjọ́ tó bá ti kú, ó ti jìyà ẹ̀ṣẹ̀. Now, ọ̀rọ̀ Jósẹ́fù là ń sọ lọ́wọ́. Kò sí nǹkan tó ń jẹ́ ìdáríjì. Má ṣe lóògùn ẹ̀. Ìwọ tí ò tí ì bà tènìyàn jẹ́, mo kí ẹ kú oríire. Ìwọ tí ó wà ní pọ́blẹ́mù kan tàbí èkejì, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀yin obìnrin. Ọkọ ẹ fẹ́ ẹ níṣu lọ́kà. Ó ń kẹ́ ẹ lójú, ó ń kẹ́ ẹ nímú, ó ń kẹ́ ẹ lẹ́nu. Ó ní ọkọ mi nífẹ̀ẹ́ mi, kò sí àrà tí mi ò lè dá. Ó lọ yan àlè, ọkọ ẹ wá ká ẹ. Ó wá lé ẹ jáde. Àwọn ọkùnrin tó máa gbá etí ẹ lọ́wọ́ máa bá pàdé. Wọ́n jà ẹ́ lólè òbò. Wọ́n jà ẹ́ lólè ìfẹ́. Torí ibi tó wà negative ló ti fẹ́ lọ só ìfẹ́ yẹn. Ẹ tó yẹ kó só ìfẹ́ yẹn fún wo ti fèlè ẹ̀. Àwọn gbogbo ọkùnrin billions tó gbá ẹ yẹn, kò sí èpè tó lè ṣe fún wọn, kò lè ṣiṣẹ́ lára wọn. Torí wípé ìwà abatẹnijẹ́ tí a kò bàjẹ́, ọjọ́ tó bá ti dẹ́kun láti máa bá tènìyàn jẹ́, lọ́jọ́ náà la máa bà ẹ́ jẹ́ kanlẹ̀. Gbogbo àwọn ọkùnrin tó ń gbá ẹ lọ yẹn, àwọn ìránṣẹ́ tí a rán láti wá san ẹ̀san iṣẹ́ ọwọ́ ẹ tó san fún ọkọ àkọ́kọ́ yẹn fún ẹ nìyẹn. Àwọn ìránṣẹ́ yẹn nìyẹn, wọ́n gbọ́dọ̀ wá. Kò sí àdúrà ẹbọ ògbé, ètùtù ògbé. Àjàmọ̀rágún lóde àgbà. Ọkùnrin tó fẹ́ yàwó, tíyàwó ẹ̀ ń pọ́nlé, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà, ṣé ẹ ti jẹun? Ṣé ká bá gbóúnjẹ, ṣé ká bá bomi ni? Ṣé ká bá bomi sí bedroom ni? Ó dẹ̀ bà ojú obìnrin jẹ́ torí tí àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo, torí di wáròsì, wàràdàmú, wáròsì, wàràdàmú. Ìdí nìyẹn o. Ó dẹ̀ deny ìyàwó ẹ̀, obìnrin tó bímọ 4 fún ẹ. Torí tó bòyí náà, ó dẹ̀ neglect ìyàwó àtọmọ ẹ sílé. Ìjọ́ tí obìnrin yẹn bá ti gbé báàgì tó bá ti kó nínú ilé rẹ̀, tó ẹsẹ̀ wá dìde wípé ó ń wá true love kiri, ìjọ́ yẹn ni Ṣàngó pa ẹ̀. Ìjọ́ yẹn ni wàá pàdé àwọn ìhànà obìnrin. Wọ́n á rì ẹ́ mọ́ra, wọ́n á gba gbogbo owó ọwọ́ ẹ̀, wọ́n á sọ ẹ́ sí kòlòbó ayé. Tọ́lọ́ bá fẹ́ wá bà tiẹ̀ jẹ́ pátápátá, wà wá ní stroke, wọ́n wá fi ẹ́ lẹ̀ lọ. Ìwà abatẹnijẹ́ tí a kò bàjẹ́, ọjọ́ tó bá ti dẹ́kun láti máa batẹnijẹ́, lọ́jọ́ náà la máa bà ẹ́ jẹ́ kanlẹ̀. Ìwọ tí ò tí bà tènìyàn jẹ́, mo máa kí ẹ kú oríire lásàlẹ̀. Olúpẹpẹ Àjàmọ̀rágún. Ìwàásù tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí, ṣé etí mùsùlùmí ò ní là láti gbọ́? Ṣé etí kìrìsìtẹ́nì ò ní là láti gbọ́? Ṣé etí babaláwo ò ní là láti gbọ́? Ṣé etí kèfèrí ò ní là láti gbọ́? Everybody ló máa fẹ́ gbọ́. Ṣùgbọ́n tá a bá dé bí tá a bá bẹ̀rẹ̀ sí sọ wípé àwọn mùsùlùmí yẹn wọn ò da, àwọn kìrìsìtẹ́nì yẹn wọn ò da, ta ló rán yín nìyẹn? Ìwàásù gbogbo àgbáyé rè, ìwàásù tó kó àgbáyé pọ̀.
láì ní tẹ̀sìn nínú. Kò sí ẹ̀sìn níbẹ̀, gbogbo ayé ló máa fẹ́ gbọ́. Ẹ lọ sí gbogbo ayé kẹ́ lọ jẹ́rìí mi o, ẹ lọ o yéye, ẹ lọ o, ẹ lọ sí gbogbo ayé kẹ́ lọ jẹ́rìí mi o, ẹ lọ pẹ̀lú ìyìn rere. Ìwọ ọ̀gá iléeṣẹ́ tó gbọmọṣẹ́ tọmọṣẹ́ yẹn lóyà fún ẹ pa. Wọ́n máa bá ẹ ṣẹ́ẹ̀kì owó ẹ á pé pérépéré. Kàkà kó increase owó ẹ, kó fún ní promotion, ó fún. Oní tó bá fún, ó máa fi ẹlẹ̀ ọ náà máa lọ dọ̀gá. Ó wá ń fìyà jẹ ẹ̀tọ́ tó yẹ kó fún, òun wà máyà. Ìjọ tínú bá bí tó bá fi iléeṣẹ́ ẹ sílẹ̀, àwọn jẹgúdú jẹrá ọmọṣẹ́ lọ́run máa pè wá fún ẹ. Ìwà bàtẹnijẹ́ tí a kò bàjẹ́, tó bá dẹ́kun láti bàtẹnijẹ́, lọ́jọ́ náà la máa bà ẹ́ jẹ́. Ìwọ olórí ìjọ, ọ̀gá akọrin ẹ, torí wípé ó mọ orin kọ, ó mú ọkọ ẹ̀ kíní wá, torí pé ó mọ̀ wípé tó bá fẹ́ ọkùnrin yẹn kò ní lè wá kọrin ní ṣọ́ọ̀ṣì ẹ mọ́. Oní kò sọ́nà ń bẹ̀. Ó mú ọkùnrin kejì wá, wọ́n ní nǹkan tó rí kò sọ́nà ń bẹ̀. Ó mú ọkùnrin kẹta wá, oní kò sọ́nà ń bẹ̀. Ó dẹ̀ fi àkókò ọmọ ọlọ́mọ ṣòfò lórí irọ́, torí tí mọ̀ tara ẹni nìkan. Àwọn ọmọ ẹ ló dàgbà sílé yìí tí wọ́n ọ̀rọ̀ kọ yìí, ṣàpàná ti pa alàgbà olùgbàdé ayé. Ìwà bàtẹnijẹ́ tí a kò bàjẹ́, ọjọ́ tó bá ti dẹ́kun láti máa bá tènìyàn jẹ́, lọ́jọ́ náà la máa bá yí ẹ jẹ́. Àwọn ọmọ ẹ ló dàgbà sí ẹ láyà yìí, wọn ò lè ní. Tí wọ́n bá dẹ̀ máa ní, ẹni tó máa gbá wọn, tó máa gbá gbogbo ọwọ́ wọn tó máa padà bá ojú wọn jẹ́, náà máa padà fẹ́, torí wo ti bá tọmọ ọlọ́mọ jẹ́ because of selfishness. Ṣebí ìṣe kan lọ́lọ́run ṣe pè wá fún ẹ tó ń kọrin, jẹ́ kó máa lọ sílé ọkọ náà, Ọlọ́run máa pẹ̀lú mi wá. Ó dẹ̀ fi vision irọ́, ó dẹ̀ fi dá ẹni ẹ dúró títí ògo, ó dẹ̀ torí pé họ́nà fún ẹ, torí pé ó bẹ̀rù ẹ, ó dẹ̀ dá ọ̀nà ọmọ ọlọ́mọ rú. À ń sọ̀rọ̀ nípa ìwà abatẹnijẹ́ tí a kò bàjẹ́. Ọjọ́ tó bá ti dẹ́kun láti bàtẹnijẹ́, lọ́jọ́ náà la máa bà ẹ́ jẹ́. Ọ̀rọ̀ Joseph là ń sọ bọ̀, mo ń padà sọ́dọ̀ Joseph.